Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 9. Ṣùgbọ́n Sọ́ọ̀lù ó mí ẹ̀mí ìkìlọ̀ àti pípa síbẹ̀ sí àwọn ọmọ ẹ̀yìn Olúwa. Ó tọ̀ olórí àlùfáà lọ. Ó béèrè ìwé lọ́wọ́ rẹ̀ sí Damasku sí àwọn sínágọ́gù pé bí òun bá rí ẹnikẹ́ni tí ń bẹ ní ọ̀nà yìí, ìbá ṣe ọkùnrin tàbí obìnrin, kí òun lè mú wọn ní dídè wá sí Jerúsálẹ́mù. Ó sì ṣe bí ó ti ń lọ, ó sì súnmọ́ Damasku. Lójijì láti ọ̀run wá, ìmọ́lẹ̀ sì mọ́lẹ̀ yí i ká, ó sì ṣubú lulẹ̀. Ó gbọ́ ohùn tí ó ń fọ̀ sí i pé, Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi? Ó sì wí pé, ìwọ ta ni, Olúwa? Olúwa sì wí pé, èmi Jésù ni, ẹni tí ìwọ ń ṣe inúnibíni sí. Ohun ìrora ni fún ọ láti tàpá sí ẹ̀gún. Ó sì ń wárìrì, ẹnu sì yá. Ó ní, Olúwa, kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe? Olúwa sì wí fún un pé, dìde kí o sì lọ sí ìlú náà. A ó sọ fún ọ ní ohun tí ìwọ yóò ṣe. Àwọn ọkùnrin tí wọ́n sì ń bá a rìn àjò dúró, kẹ́kẹ́ pamọ́ wọn ní ẹnu. Wọ́n gbọ́ ohùn náà, ṣùgbọ́n wọn kò rí ẹnìkan. Sọ́ọ̀lù sì dìde ní ilẹ̀. Nígbà tí ojú rẹ̀ sì là, kò rí ohun kan. Ṣùgbọ́n wọ́n fà á ní ọwọ́, wọ́n sì mú un wá sí Damasku. Ó sì gbé ọjọ́ 3 ní àìríran, kò sì jẹ, bẹ́ẹ̀ ni kò sì mu. Ọmọ ẹ̀yìn kan sì wà ní Damasku tí à ń pè ní Ananiah. Olúwa sì wí fún un ní ojú ìran pé, Ananiah. Ó sì wí pé, wò ó, èmi nìyí, Olúwa. Olúwa sì wí fún un pé, dìde kí o sì lọ sí ìta tí à ń pè ní ọ̀gánrán, kí o sì béèrè ẹni tí à ń pè ní Sọ́ọ̀lù, ará Tásù, ní ilé Júdà. Sá wò ó ń gbàdúrà. Òun sì ti rí ọkùnrin kan ní ojú ìran tí à ń pè ní Ananiah. Ó wọlé, ó sì fi ọwọ́ lé kí ó lè ríran. Ananiah sì dáhùn wípé, Olúwa, mo ti gbúròó ọkùnrin yìí lọ́dọ̀ ọ̀pọ̀ ènìyàn, gbogbo búburú tí ó ṣe sí àwọn ènìyàn mímọ́ rẹ ní Jerúsálẹ́mù. Ó sì gba àṣẹ láti ọ̀dọ̀ àwọn olórí àlùfáà wá sí ìhín yìí láti dè gbogbo àwọn tí ń pe orúkọ rẹ̀. Ṣùgbọ́n Olúwa wí fún un pé, máa lọ, nítorí ohun èlò ààyò ni òun jẹ́ fún mi, láti gbé orúkọ mi lọ sí iwájú àwọn kèfèrí àti àwọn ọba àti àwọn ọmọ Ísírẹ́lì, nítorí èmi yóò fi gbogbo ìyà tí kò lè ṣàìjẹ nítorí orúkọ mi hàn án. Ananiah sì lọ, ó sì wọ ilé náà. Nígbà tí ó sì fi ọwọ́ rẹ̀ lé, ó ní, Sọ́ọ̀lù, arákùnrin, Olúwa ni ó rán mi, Jésù tí ó fi ara hàn ọ́ ní ọ̀nà tí ìwọ bá wá, kí ìwọ kí ó lè ríran, kí o sì kún fún ẹ̀mí mímọ́. Lójú kan náà, nǹkan sì bọ́ kúrò ní ojú rẹ̀ bí ìpẹ́pẹ́, ó sì ríran, ó sì dìde, a sì baptisi rẹ̀. Nígbà tí ó sì jẹun, ara rẹ̀ mókun. Sọ́ọ̀lù sì wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn ní Damasku ní ọjọ́ mélòó kan. Lójú kan náà, ó sì ń wàásù Kristi nínú àwọn sínágọ́gù pé ọmọ Ọlọ́run ni òun ń ṣe. Ẹnu sì ya gbogbo àwọn tí ó ń gbọ́. Wọ́n sì wí pé, ẹni tí ó ti fòòró àwọn tí ń pe orúkọ yìí ní Jerúsálẹ́mù kọ́ ni èyí, tí ó sì ti ìtorí náà wá sí ìhín yìí láti mú wọn ní dídè lọ sọ́dọ̀ àwọn olórí àlùfáà. Ṣùgbọ́n Sọ́ọ̀lù ń pọ̀ sí i ní agbára, ó sì ń dààmú àwọn Júù tí ó ń gbé Damasku. Ó ń fi hàn pé èyí ni Kristi náà. Lẹ́yìn ìgbà tí ọjọ́ púpọ̀ kọjá, àwọn Júù ń gbìmọ̀ láti pa á. Ṣùgbọ́n ìdìtẹ̀ wọn di mímọ̀ fún Sọ́ọ̀lù. Wọ́n sì ń ṣọ́ ẹnubodè pẹ̀lú ní ọ̀sán àti ní òru láti pa á. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ mú un ní òru, wọ́n sì sọ ọ́ kalẹ̀ lára odi nínú agbọ̀n. Nígbà tí Sọ́ọ̀lù sì dé Jerúsálẹ́mù, ó pètè àti da ara rẹ̀ pọ̀ mọ́ àwọn ọmọ ẹ̀yìn. Gbogbo wọn sì bẹ̀rù rẹ̀, nítorí wọn kò gbàgbọ́ pé ọmọ ẹ̀yìn kan ni. Ṣùgbọ́n Bánábà mú un, ó sì sìn ín lọ sọ́dọ̀ àwọn àpọ́stélì. Ó sì sọ fún àwọn bí ó ti rí Olúwa ní ọ̀nà, àti pé ó ti bá a sọ̀rọ̀, àti bí ó ti fi ìgboyà wàásù ní Damasku ní orúkọ Jésù. Ó sì wà pẹ̀lú wọn,
ó ń wọlé ó sì ń jáde ní Jerúsálẹ́mù, ó sì ń fi ìgboyà sọ̀rọ̀ ní orúkọ Jésù Olúwa. Ó ń sọ̀rọ̀ lòdì sí àwọn ará Hélénì, ó sì ń já wọn níyàn, ṣùgbọ́n wọ́n pètè àti pa. Nígbà tí àwọn arákùnrin sì mọ̀, wọ́n mú un sọ̀kalẹ̀ lọ sí Késáríà, wọ́n sì rán an lọ sí Tásù. Nígbà náà ni ìjọ wà ní àlàáfíà yí gbogbo Jùdíà ká àti ní gbogbo Gálílì àti ní Samaria. Wọ́n ń fẹsẹ̀ múlẹ̀, wọ́n rìn ní ìbẹ̀rù Olúwa àti ní ìtùnú ẹ̀mí mímọ́, wọ́n ń pọ̀ sí i. Ó sì ṣe bí Pétérù ti ń kọjá ńlá ẹkùn gbogbo lọ, ó sọ̀kalẹ̀ tọ̀ àwọn ènìyàn mímọ́ tí ń gbé Lídà pẹ̀lú. Níbẹ̀ ni ó rí ọkùnrin kan tí à ń pè ní Éníà, tí ó ti dùbúlẹ̀ lórí àkéte ní ọdún 8, ó ní àrùn ẹ̀gbà. Pétérù sì wí fún Éníà, Jésù Kristi mú ọ lára dá, dìde kí o sì tún àkéte rẹ ṣe. Ó sì dìde lójú kan náà. Gbogbo àwọn tí ń gbé Lídà àti Sárónì sì rí, wọ́n sì yí padà sí Olúwa. Ọmọ ẹ̀yìn kan sì wà ní Jópa tí à ń pè ní Tàbítà, ní ìtumọ̀ rẹ̀ tí à ń pè ní Dọ̀ká. Obìnrin yìí pọ̀ ní iṣẹ́ oore àti ìtọrẹ àánú tí ó ṣe. Ó sì ṣe ní ìjọ wọ̀n-ọn-nì tí ó ṣàìsàn, ó sì kú. Nígbà tí wọ́n wẹ̀ ẹ́ tán, wọ́n tẹ́ ẹ sí yàrá kan lókè. Bí Lídà sì ti súnmọ́ Jópa, nígbà tí àwọn ọmọ ẹ̀yìn gbọ́ pé Pétérù wà níbẹ̀, àwọn rán ọkùnrin 2 sí i lọ bẹ̀ ẹ́ pé má ṣe jáfara àti dé ọ̀dọ̀ wa. Pétérù sì dìde, ó sì bá wọn lọ. Nígbà tí ó dé, wọ́n mú un lọ sí yàrá òkè náà. Gbogbo àwọn opó sì dúró tì í, wọ́n ń sọkún, wọ́n sì ń fi ẹ̀wù àti aṣọ tí Dọ̀ká dá hàn nígbà tí ó wà pẹ̀lú wọn. Ṣùgbọ́n Pétérù ti gbogbo wọn sóde, ó sì kúnlẹ̀, ó sì gbàdúrà. Ó sì yí padà sí òkú, ó ní, Tàbítà, dìde. Ó sì la ojú rẹ̀. Nígbà tí ó rí Pétérù, ó dìde jókòó. Ó sì na ọwọ́ rẹ̀ sí i, ó fà á dìde. Nígbà tí ó sì pe àwọn ènìyàn mímọ́ àti àwọn opó, ó fi lé wọn lọ́wọ́ láàyè. Ó sì di mímọ̀ yí gbogbo Jópa ká, ọ̀pọ̀lọpọ̀ sì gba Olúwa gbọ́. Ó sì ṣe, ó gbé ọjọ́ púpọ̀ ní Jópa lọ́dọ̀ ọkùnrin kan, Símónì aláwọ.